àṣeṣe tún ṣe bó o bá ṣe yí tán wàá ṣẹ̀mí sí àṣeṣe tún ṣe. ó pẹ́ pàtàkì fọ́bà tó tó bí ẹ̀rọ ọba tó lò ní ọba tó lànà ọba tó lọ́jọ́ gbogbo Olódùmarè àtẹ́rẹ̀rẹ̀ kárí ayé ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ rẹ̀ nínú òfin kábí kò sí àdàgbà mọ́ pàrọ̀ òye àdùkẹ́ torí ìta ni mo ti ń perí Elédùmarè tantan torí pásítọ̀ Lárí Amúsàn ní sájàbí ló ní mo wá àwárí fún òkú ọdún òkú yẹdùn mo pọ́dọ̀ yọ ló mọ̀ ń bá wọn ṣe owó ọkọ̀ Fọlúkẹ́ bàbá Mọ́wùmí kò sí bó bá ti pẹ́ nílé ayé tó ó ní mọ̀ bójì ọmọ ìjíǹjí mo wà nínú ilé mọ̀mọ́ mi Jésù láyọ̀ mi àti Jésù láríyọ̀ fọ́dáhùn sí àwọn ló pè mí sórí aago Ọlọ́dúnkẹ́ dẹ́kun wá bá wọ kí pásítọ̀ wa ìránṣẹ́ Elédùmarè ti lé lọ́dún kan nílé ayé ó ti sọdún wèyí náà kọríjọ́ ògbókò tán kó dàgbà bí aráàgbà òun ni ó ní dàgbàyà wọ́n pẹ́ láyé wọ́n tọ́ bí igi àlọ́yè ọlọ́run nípa ọlẹ́kùn ìgbàrẹ́ tìlú yóò lọ́wọ́ níjó tán pásítọ̀ Lárí Amúsàn mo pọ́wọ́ dídí àwọn bàbá rẹ̀ ó dìdílé Amúsàn ọmọ bá ń gbó sí ọ̀rọ̀ bìtì kó àwọ̀rùn mọ́lẹ̀ bí ẹ̀bìtì ọmọ gbọ́ngàn ògùn mọ́ gbóhùn ẹnu mi àgbélẹ́tà múra ogun ọmọ lọ́kùn ti yẹ́rẹ̀ ọmọ lọ́kọ̀ títí à ń fò sá abíkùkù tẹ́nìyàn bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ nínú oko ọmọ Ọ̀túnba Òsíyọ̀wà ti ìlú Ọ̀túnba ọmọ Ìlẹ́sẹ̀ Ajùwàrà tìlú Ìlẹ́sẹ̀ Ìjẹ̀bú ọmọ lọ́gìnù ọmọ Yẹni Dálé Jásíwù ọmọ Músà Ògògó ẹlẹ́rù pàṣánmọ́ gbóhùn ẹnu mi bí wọ́n ti kí bàbá rẹ̀ tantan ọmọ kí wọ́n mọ́kùnrin wà mọ́ gbóhùn ẹnu mi ọmọ gbẹ́lẹ́kù àníjẹ̀bú òde pásítọ̀ Lárí Amúsàn wádìí àwọn mọ̀mọ́ rẹ̀ wádìí ẹ̀pẹ́ alárọ̀ ọmọ gúnmọ́dẹ́ẹ̀dẹ́ ọmọ lákàbà lókè ẹ̀pẹ́ mọ̀ gbádùn ẹnu mi bí mo ti ń perí mọ̀mọ́ tó bí ọlọ́mọ ọmọ lọ́wọ́ lọ́dún tí ò rẹ́ni tó máa ná ọmọ ìjìrẹ́ gbóyègẹ́sọ̀ ọmọ pẹpẹ lórí ẹ̀jẹ̀ mọ̀ gbádùn ẹnu mi ọmọ jíjẹ tútù má jẹ gbèjà bí wọ́n ti pọ̀ kí àwọn mọ̀mọ́ tó bí ọlọ́mọ ni pásítọ̀ Lárí Amúsàn gbéra nílẹ̀ òdì ìdí ó ti sọdún èyí náà wàá ṣètẹ̀ mí ìsìtòwó tó mọ ta tètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ wàá yá wàrà ni oníyàwó ọkú ayé oníjù wá sínú kọlọ̀ bóbí ẹ̀kọ́ yẹn gan Jésù láyọ̀ mi àti Jésù àríyọ̀ fọ́dáhùn sí wọ́n ní wọ́n mọ̀ kí ọbẹ̀ ológun ẹrú wọ́n ní kí ọbẹ̀ ológun ìwọ̀fà wọ́n ní kó dàgbà kó dògbò kó mọ̀mọ̀ ṣe fọdún èyí sáà ṣe mọ́ aládùúkẹ́lẹ́ mi jẹ́ apẹ̀sà bí ẹni láàyè pásítọ̀ Lárí Amúsàn àṣeyí sàmọ́dún o.